ni o ojúmọ́ re ni ojúmọ́ re ni o ojúmọ́ re ni ilẹ̀ tó mẹ́mi lé ni o ojúmọ́ re ni ọ̀nà ṣí ọ̀nà là ojúmọ́ re ni ojúmọ́ re ni o ojúmọ́ re ni ojúmọ́ re ni o ojúmọ́ re ni ilẹ̀ tó mẹ́mi lé ni o ojúmọ́ re ni ọ̀nà ṣí ọ̀nà là ojúmọ́ re ni. ojúmọ́ òní mọ́ kí òdì má mà la ojúmọ́ òní mọ́ orogún márùn kọ ojúmọ́ òní mọ́ pé kẹsẹ̀ má rìnà ilẹ̀ tó mẹ́mi lé ní ìkẹgbọ́lá ńlá kábì mọ́lẹ̀ torí pé ojúmọ́ re ni ojúmọ́ re ni o ojúmọ́ re ni ojúmọ́ re ni o ojúmọ́ re ni ilẹ̀ tó mẹ́mi lé ní o ojúmọ́ re ni ọ̀nà ṣí ọ̀nà là ojúmọ́ re ni. ilẹ̀ tó mẹ́mi lé ní ọ̀nà ẹjọ́ pín ọ̀nà ọ̀rọ̀ pín ọ̀nà òṣì pín ọ̀nà ẹsẹ̀ ìrí pín ọ̀nà owó ọ̀nà ọláwáṣí sílẹ̀ fún mi gbùrùgbùdù torí ojúmọ́ re ni ojúmọ́ re ni o ojúmọ́ re ni ojúmọ́ re ni o ojúmọ́ re ni ilẹ̀ tó mẹ́mi lé ní o ojúmọ́ re ni ọ̀nà ọjọ́ ọ̀nà là ojúmọ́ re ni. ojú tó mọ́ mi lẹ́nìí kí n má kàgbákò kí n má kẹlẹ́ nìní kí n má kàlátàkò kí n má fojú ọwọ́ sí jẹ́ kí n má fẹ̀yìn ọwọ́ dàránù o ilẹ̀ tó mẹ́mi lẹ́nìí torí ojúmọ́ re ni ojúmọ́ re ni o ojúmọ́ re ni ojúmọ́ re ni o ojúmọ́ re ni ilẹ̀ tó mẹ́mi lẹ́nìí o ojúmọ́ re ni ọ̀nà ṣí ọ̀nà là ojúmọ́ re ni. mo ń jáde lọ sẹ́nu iṣẹ́ mi aláwọ̀ adé kì í ṣòwò kí n jèrè kí n bá dùnú pàdé kí n má ṣe jáde lẹ́kún lọ́wọ́ ilẹ̀ tó mẹ́mi lé ní torí pé ojúmọ́ re ni ojúmọ́ re ni o ojúmọ́ re ni ojúmọ́ re ni o ojúmọ́ re ni ilẹ̀ tó mẹ́mi lé ní o ojúmọ́ re ni ọ̀nà ṣí ọ̀nà là ojúmọ́ re ni. orí owó owó lórí mi. orí owó owó lórí mi. mo ti lọ búra yìí mo bẹ́lẹ̀ dá sọ̀rọ̀ nípa orí mi lànà rere fún mi. orí owó owó lórí mi. àwọn ajé ajé lọ́wọ́ mi. àwọn ajé ajé lọ́wọ́ mi. mo ti lọ búra yìí mo bẹ́lẹ̀ dá sọ̀rọ̀ nípa báwọ̀ mi lànà rere fún mi. àwọn ajé ajé lọ́wọ́ mi. orí adé adé lórí mi. orí adé adé lórí mi. mo ti lọ búra yìí mo bẹ́lẹ̀ dá sọ̀rọ̀ nípa orí mi lànà rere fún mi. orí adé adé lórí mi. kúnlẹ̀ ọmọdé jí mo ti lọ kó dàrọ̀. ọmọdé jí ó jí lọ kó dàrọ̀. ṣẹ̀rọ oníṣòwò ojú owó wọjà ní kùtù àì. oníṣòwò ojú owó wọjà ní kùtù àì. ènìyàn dàgbà dógbó ó ń fi bàlágọ̀ pẹ́. èèyàn dàgbà ó darúgbó ó sì fi bàlágọ̀ pẹ́. ẹ má má dálẹ̀kùn ara ajé ló ń ta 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 o ara ajé ló ń ta ara ajé ló ń ta o ara ajé ló ń ta. ọ̀dọ́mọdé àlùmọ́nìyẹ ọ̀dọ́mọdé àyíkálíjẹ àgbàlagbà o àyíkálíjẹ àgbàlagbà o àyíkálíjẹ kò lè mú tọwọ́ ẹ̀wá o kò lè mú tọwọ́ ẹ̀wá o àyíkálíjẹ. àti kékeré àti parí àti kékeré ni àti parí. mo tún wá dàgbà kan mo tún lórí kọ́. mo tún wá dàgbà kan mo tún lórí kọ́. ọba dàgbà yẹn gbọ̀gbọ̀ orí. ọba dákun máa gbọ̀gbọ̀ tàbí lórí kọ́. ọba dákun máa gbọ̀gbọ̀ orí o. ọba dákun máa gbọ̀gbọ̀ tàbí lórí kọ́. ọ̀dọ́mọdé olóríire àgbàlagbà olóríire àgbàlagbà olóríire ẹgbẹ́ bí owó ọ̀gá òde ẹgbẹ́ bí owó ọ̀gá òkàjọ níire. èmi lálẹ́ àwọn sẹ́fíù tí wọ́n wí.
wọ́n ní kí ẹ jáde nílé lọ́jọ́ débi ń palẹ̀ ẹ̀kọ́ ẹlẹ́ọ̀pọ̀ o ẹlẹ́ẹ̀lóògbọ̀lọ́ o. wọ́n ní kí ẹ jókòó sílé ká ẹ bẹ́sẹ̀ rìn lọ́nà lọ́jọ́ débi ń pọ̀nà ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀lóògùn. ẹ̀ẹ́dẹ̀ ti gbàgbé o ẹ̀ẹ́dẹ̀ ti gbàgbé o. wípé béèyàn ṣògùn ọwọ́ béèyàn ṣògùn ọwọ́. bó bá ṣe dúró dé mọ́tò bá báráfíà. bó bá ṣe dúró dé mọ́tò wò àlàwò. àbáyé iná ọkọ̀ kúnlé. àlàwò àbáyé iná ọkọ̀ àlàwò. kúnlé ṣe báyé iná ní àbáyé iná ọkọ̀. àpọ́nlé òkú la máa ń tó ń dé mọ́ wọn. dáadékú ìpàpárá àbà àti òmu lọ. ayé tèèyàn máa lóògùn títí tó máa dàbí pàdé yóò lóró. tó máa dàbí ogójì mi ò dàbí àbíjà o. tó máa dẹ̀fà nílẹ̀ fúnpá. tó máa kú ìdájì aláwọ̀. ó kú dé ọkọ̀ òjìṣàyè ikú amónítọ̀ ń lọ pẹ̀lú ògùn tó ní lọ́wọ́. àbáyé iná ọkọ̀ àbáyé iná ọkọ̀ àbáyé iná ọkọ̀. ayé tá a máa wọ́wọ́ tá a máa tẹpá mọ́ṣẹ́ láti kékeré o. ìgbàdé ìyọ́bá wa dàgbà tán o. tó bá wá kú díẹ̀ kó jọ̀rọ̀ o lè kó sọ́lẹ̀ kó kú sáyé iná ní aláwo. ayé tèèyàn máa wọ́n mọ́ títí títí. ọlọ́mọ bá fún ló wá fún nílé kò sí ohun tí ó ní ìníláyé. àwọn fọmọ fún lọ́lọ́ bá wá pàdúrà tó o bá lóyún. tó bá wá dọ́jọ́ ìkúnlẹ̀ wọ́n lè ní bàbá ti kú òní ní màmá ti kú ọmọ máa bẹ. tàbí kọ́mọ náà kú kí màmá ẹ̀ ó wà láyé. tàbí káwọn méjèèjì kú. àlàó ṣe báyé iná ni àbáyé iná ọkọ̀. ayé tèèyàn kàwé kàwé kàwé. lórí ìlú òyìnbó tó ká gbogbo ìwé tó wà wálé ọdún o. ó wá kú díẹ̀ pé gbogbo nílé. ó bá gbéra pẹ̀lú ìyá àtìyàwó àtọmọ tó ní ó bọ̀ lọ́nà àlàó ó padà lọ sí bẹ́bí ọ̀hún. mọ́tò bá dorí kọ́ gbó ló bá ti bẹ̀rẹ̀ tó rọrùn. àbáyé iná ọkọ̀ àbáyé iná ọkọ̀ àbáyé iná ọkọ̀. mo tẹ̀sí sọ fún orí pé kò sí ohun tí kò kí ẹ̀ nílé ayé mi. ó rẹ̀ sóbí òwú kókó ó rẹ̀ bàlú wo já ó rẹ̀ bàtà ó jẹ. àlàwọ̀ adé ó rà sógbó ó rẹ̀ yan ó sàárẹ̀ ó rẹ̀ yín àlàó sẹ́fì òwò ká àlàó. kò sí ohun tí ó kí ẹ̀ láyé mi. kò sí ohun tí ó kí ẹ̀ láyé mi. mo ṣe sọ wípé bí n ti láyé bàbá náà fi sáàtù. mi ò wáyé máa yà ní tẹ́mi o. mi ò wáyé máa yà ní tẹ́mi. mi ò wáyé máa yà ní tẹ́mi o. sọ́njẹ́ wúsọ sọ́njẹ́ àṣírí ọkọ̀ táyọ̀ òyìnlá ọkọ̀ ọlámilẹ́kọ̀ọ́. kò séwu lọ́kọ̀ wà láwùjọ ìdíhù bámi tọ́jú sọ́dọ̀. tọ́jú mọ́dẹ́rì tí ń jẹ́mọ̀ jẹ́bọ̀. ó bá mi tọ́jú gbogbo àlùmọ̀rú kọ́nẹ́sọ̀. torí pé bí n ti láyé bàbá lámilẹ́kọ̀ọ́. ó wáyé máa yà ní jẹ́yà o. ó wáyé máa yà ní jẹ́yà. ó wáyé máa yà ní jẹ́yà. alágbádá mi sàkánì yahoo. adétúnjì bàbá màlíù. ẹgbẹ́ mi àlá ní fashion designer. bí n ti láyé oṣọlá ìbídùn. ó wáyé máa yà ní jẹ́yà o. ó wáyé máa yà ní jẹ́yà. ó wáyé máa yà ní jẹ́yà. mo sọ wípé kúlẹ̀ mo gbórí dé àdídú ọ̀pọ̀ èdè òrìrì lẹ́nu mi ẹ̀ wá gbàláyé ọ̀rọ̀. bó bá jẹ́ ti ká kọrin kúnlé ṣebí olóògbé òjò ní bàbá wọn làwọn òkùn olóhùn ní ìsàlẹ̀ orin gidi ń bẹ lẹ́nu mi. mo ń sọ fún wọn wípé ara lóhùn tó jẹ́ lórígun mẹ́rẹ̀ẹ̀rin Yorùbá. ìpọ́nrí máa pọ̀npọ̀ ẹ̀ ó péjọ sí mi lórí. ẹ máa sọ wípé kájọ funfun mọ́ funfun ní funfun kí funfun mọ́ ó lè funfun ní funfun kí funfun yìí. kòtò fún ṣòkòtò ṣòkòtò ní kòtò kọ́ ní kò ní kọ́ tó tó kò ṣẹ́pọ̀ o ṣẹ́pọ̀ o ṣẹ́pọ̀ o. ẹ bẹ̀rẹ̀ sẹ́nu gbígbára wọn adébí orí bẹ́tà kókó. ẹ bẹ̀rẹ̀ sẹ́nu gbígbára wọn adébí orí bẹ́tà kókó. kúlékúlé wọ́n ti dé mi ládé wọ́n ti fi níjọ́ ọ̀túnba táyé ṣe lábẹ́ ọba àrùbá ìyàlá bí olùgbẹ̀rẹ̀ nọ́mbà wa. ọba olúmi ní bímú ló dé mi ládé. ẹ ti rí pé mo kéré ká ètò gbóyè fún mi àlàbò ẹ̀yìn pé àjọba tí mo bá ṣe ẹgbẹ́ ẹ̀fẹ́ jọ́sùn bàbá. àlàwọ̀ bàbí dọ̀tún bá. táyé ṣe yìí ní mú ọ̀túnba táyé ṣe yìí ní mú. ọ̀túnba táyé ṣe. táyé ṣe yìí ní mú ọ̀túnba táyé
Àjíkọ̀gbá làlàó ṣẹ́bí ìlú. Dédé yan ìgbà mi débi oyè ìjọ yẹn ṣeun. Dídò ẹ ṣe mo dúpẹ́ aláwùrà bí kò má padà lẹ́yìn dédé yín. Ikú bàbá láti Usman Ọpẹ́yẹmí àtẹ̀yàn jàǹkànjàǹkàn yìí tẹ̀lé mi débi oyè ìjọ yẹn ṣeun. Dédé wa nre báyìí rá máa bára wa ṣe àmì ẹ̀. Àlàó ti dóde, ṣẹ́bí omi àlàó ti dóde. Ẹ̀sọ̀ báwọn òpè lágbolé orí. Ẹ̀sọ̀ báwọn òpè lágbolé orí. Wípé àgbo méjì kò gbọ́dọ̀ mú nínú kótó. Wípé àgbo méjì kò gbọ́dọ̀ mú nínú kótó. Àjíkọ̀gbá làlàó ṣẹ́bí o. Kúnlékúnlé ológun wọn láyé àlàó ṣẹ́bí òní ọkùnrin ogun. Tó bá jẹ́ nítorí fújì ìyá wa ní bàbá. Èsàjà tó jẹ́ pé náwó ojú ẹ̀ kù ó ṣèwọ̀. Mo fẹ́ pègèdè fún ọ̀tá lé ọ̀tá òde ó yá òkè ńlá bá mi gbé wọn mi bí àmàlà. Àlàó ti dóde, ṣẹ́bí omi àlàó ti dóde. Ẹ̀sọ̀ báwọn òpè lágbolé orí ó. Ẹ̀sọ̀ báwọn òpè lágbolé. Wípé àgbo méjì kò gbọ́dọ̀ mú nínú kótó. Àgbo méjì kò gbọ́dọ̀ mú nínú kótó. Àjíkọ̀gbá làlàó ṣẹ́bí o. Dédé ìyọ̀rẹ́ mọ̀ wípé bọ́ọ̀mọ́ ti dàlú ni wọ́n dùdú. Àwọn ọ̀jọ̀gbọ́n ayé àwọn yẹn mọ́ gidigidi. Wípé aró ló ń ṣọ̀kan aṣọ àfàrò àpapọ̀. Àwa la lóní àtìlú. Bá a bá pàdé lójú ọkọ̀ àfìdí wọn rẹmi. Ó tẹ̀yìn ti ká tó fi kára rẹ̀ wọ́kùnkùn. Àlàó ti dóde. Ṣẹ́bí omi àlàó ti dóde. Ẹ̀sọ̀ báwọn òpè lágbolé orí ó. Ẹ̀sọ̀ báwọn òpè lágbolé. Wípé àgbo méjì kò gbọ́dọ̀ mú nínú kòtò. Wípé àgbo méjì kò gbọ́dọ̀ mú nínú kòtò. Àjíkọ̀gbá làlàó ṣẹ́bí o. Àwàlà lórí èmi ló lè tètè mọ́ ń pè lẹ́nu àlàó. Kò sẹ́ni tó jẹ́ fojú di mi bó bá jẹ́ tó lórí ti ìkọ̀ àlàó Adékúnlé. Mo dáńgájíá mo ṣe ìdáwó ọkàn mi balẹ̀ bàbá ráfíà. Kéèyàn máa pariwo ká máa lọ́gùn òun kọ́ la ń wí. Kákọ́rin tó mọ̀ ya ìtò lọ́gbọ́n lórí. Kákọ́rin tó mọ̀ ya ìtò lọ́gbọ́n lórí. Lẹ́nu aláwo ṣẹ́bí lẹ́ ò sọ aláwo ìkọ́. Ta ló sọ pé kò sí ijó? Ijó wa lẹ́sẹ̀ gbogbo wa. Kúnlé ta ló sọ pé kò sí ijó? Ijó wa lẹ́sẹ̀ aláwo táyé sọ pé kò sórí mọ́. Kúnlé ayé sọ pé kò sórí mọ́. Orí wa lẹ́nu dé Kúnlé olókùn wọn lẹ́wọ́ bá rí aláwo ìkọ́. Aláwo ìkọ́. Aláwo ìkọ́. Aláwo ìkọ́. Mo ní o àlàó ti dóde. Mo sọ fún wọn pé o àlàó ti dóde. Ṣẹ́bí omi àlàó ti dóde. Ṣẹ́bí omi àlàó ti dóde. Ẹ̀sọ̀ báwọn òpè làgbolé orí ó. Ẹ̀sọ̀ báwọn òpè làgbolé odò. Wípé àgbo méjì kò gbọ́dọ̀ mú nínú kótó. Àgbo méjì kò gbọ́dọ̀ mú nínú kótó. Àjíkọ̀gbá làlàó ṣẹ́bí o. Àlàó ti dóde. Ṣẹ́bí omi àlàó ti dóde. Ẹ̀sọ̀ báwọn òpè lágbolé orí ó. Ẹ̀sọ̀ báwọn òpè lágbolé odò. Wípé àgbo méjì kò gbọ́dọ̀ mú nínú kótó. Wípé àgbo méjì kò gbọ́dọ̀ mú nínú kótó. Àjíkọ̀gbá làlàó ṣẹ́bí o. Àní bí ọmọ ti dàlú ni wọ́n dùdó. Àwọn ọ̀jọ̀gbọ́n ayé àwọn yẹn mọ́ gidigidi. Wípé aró ló ń ṣọ̀kọ̀ aṣọ àfàrò àpapọ̀. Olùdèjì ọmọ ìyá owó dé. Ọmọ sálà mọ́tò tèmi bàbá Sùrájù ni ó ṣe mo dúpẹ́. Aláwùrà bí kò má padà lẹ́yìn yẹn ó ṣeun. Bá a bá pàdé lójú ọgbọ́n àfìdí wọn rẹmi. Ó tẹ̀yìn kí ká tó fi kára wẹ̀ ọkùnkùn. Àlàó ti dóde. Ṣẹ́bí omi àlàó ti dóde. Ẹ̀sọ̀ báwọn òpè làgbolé orí ó sí. Ẹ̀sọ̀ báwọn ọmọ sálà mọ́tò ọmọ ìyá owó dé. A máa dá fún ẹni kí láéláé aláwùrà bí mi láyé. Wípé àgbo méjì kò gbọ́dọ̀ mú nínú kótó. Àjíkọ̀gbá làlàó ṣẹ́bí. Wọ́n ń pè é kò dùn wọ́n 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 kò dùn wọ́n. Àwọn àgbààgbà ń bọ́ palẹ̀ mẹ́fà láì farapara torí iyán àná tó ti gan-an èyí papọ̀ jù. Ṣé ẹ mọ̀ pójú sọ́mọ̀ tẹ́yẹ ra ká má má fara kọ́ra wọn? Béèyàn fẹ́ tún ṣé ọlọ́run ọba wò á bàbùkù. Àlàó ti dóde. Ṣẹ́bí omi àlàó ti dóde. Ẹ̀sọ̀ báwọn òpè lágbolé orí ó. Ẹ̀sọ̀ báwọn.
yẹn ní funky fuji ijó Sheffield ni. Funky fuji ijó àwọn sushi ni. Funky fuji ijó àwọn students ni. Funky fuji ijó corporate guys. Everybody get up, get up, get up, get up and dance. Everybody get up, get up, get up, get up and dance. Everybody get up, get up, get up, get up and dance. Fuji Candoso is my identity. Fuji Candoso is my identity. Everybody get up, get up, get up, get up and dance. Ẹ̀jẹ̀ ká jíjó Sheffield alẹ́ o. Alálà ó máa ti bèrè tuntun dé. Ẹ̀jẹ̀ ká jíjó Sheffield. Alálà ó máa ti bèrè tuntun dé. Wọ́n pè yẹn ní funky fuji ijó Sheffield ni. Funky fuji ijó àwọn student ni. Funky fuji ijó àwọn student. Funky fuji ijó corporate guys. Everybody get up, get up, get up, get up and dance. Everybody get up, get up, get up, get up and dance. Everybody get up, get up, get up, get up and dance. Fuji Candoso is my identity. Fuji Candoso is my identity. Everybody get up, get up, get up, get up and dance. Everybody get up, get up, get up, get up and dance. Fuji Candoso is my identity. Gba òrígun wa ò gbọ́dọ̀ ṣẹbọ òdodo òdodo báwòrán àkàlà a ò gbọ́dọ̀ ṣòro òdodo òdodo bọ́wọ́ èèyàn ò ti kú àdá kò gbọ́dọ̀ béèrè o ikú tó pa bàbá òun báwòrán àlàwó kò sólórí nílẹ̀ iyò òdodo òdodo báwòrígún a ò gbọ́dọ̀ ṣẹbọ òdodo òdodo báwòrán àkàlà a ò gbọ́dọ̀ ṣòro òdodo òdodo bọ́wọ́ èèyàn ò ti kú àdá kò gbọ́dọ̀ béèrè o ikú tó pa bàbá òun báwòrán àlàwó kò sóní fújì nílẹ̀ yìí o òdodo òdodo. Wọ́n lọ lóbìnrin fi ń dẹrù bọ́kọ́ ọkọ̀ tó bá níṣẹ́ lápá tí wọ́n bá fi rè á ní bó bá lè lọ ilẹ̀ ò máa lọ kò máa lọ kò máa lọ. Ọ̀pọ̀ obìnrin wọ́n ń bẹ nílùú o tọ́ǹbẹ̀ tí kìjì pàṣọ kókó ẹwà omi bẹ ń rogo omi bẹ ní ìrajà o omi tún ń bẹ ní ìjà méjì ara wọn omi tí bàbá mu tí ò gbọ́dọ̀ fọ́n ọmọ ẹ̀ mu omi aníṣọlá màmá débẹ̀ n ó fẹ́ ti yọ fún ọ òdodo bá òrígún a ò gbọ́dọ̀ ṣẹbọ òdodo bá òrà àkàlà a ò gbọ́dọ̀ ṣòro òdodo bọ́wọ́ èèyàn ò ti kú àdá kò gbọ́dọ̀ béèrè o ikú tó pa bàbá òun bá òrà làwọ̀ kò sólórí nílẹ̀ yìí o òdodo. Kúnlé kólórí tó dìrí láti ń dirí ẹwà fákùkọ òdodo ọ̀rọ̀ ni. Kólórí tó dìrí láti ń dirí ẹwà fákùkọ òdodo ọ̀rọ̀ ni. Kóyìnbó tó gbé pẹ́ǹtì dé láti lé làálì òdodo ọ̀rọ̀ ni. Kóyìnbó tó gbé pẹ́ǹtì dé láti lé làálì òdodo. Báwo bá rí gún a ò gbọ́dọ̀ ṣẹbọ òdodo báwo ra àkàlà a ò gbọ́dọ̀ ṣòro òdodo báwo èèyàn ò ti kú àdá kò gbọ́dọ̀ béèrè o ikú tó pa bàbá òun báwo ra làwọ̀ kò sóní fújì nílẹ̀ yìí o òdodo. Láyé olúgbọ́n mo dábò òrùn méje ẹ ò máa bìwé lóyìn láyé ya ẹ̀ta mo dábò òrùn mẹ́fà o ẹ ò máa bìwé lóyìn láyé tọwọ́ bọ́lá èmi rà bò òrùn mo rà rán mo rà sọ́yán bàbá aṣọ àfọ̀lẹ́ ẹni pé tọwọ́ bọ́lá àbùdá kó lọ bẹ́ẹ̀ lómi ìránṣẹ́ àfọ̀lẹ́ ẹni pé tọwọ́ bọ́lá àbùdá kó lọ bẹ́ẹ̀ lómi ìránṣẹ́ tọwọ́ bọ́lá yìí máa wá tọwọ́ bọ́lá yìí máa wá
bọ̀lá yìí màmá wa tọwọ́ bọ̀lá yìí màmá wa. Àyàtúndé ọlọ́fà yìí o Àyàtúndé ọlọ́fà mi ọlọ́fà mọ́jọ́ túndé ọlọ́fà mọ́jọ́ túndé. Màmá Túndé junior mi tọwọ́ bọ̀lá o. Màmá Túndé junior mi tọwọ́ bọ̀lá o. Màmá mi tó ń tara ẹsẹ̀ ní Sango garage. Ṣọ̀pọ̀ ṣáà ni wọ́n wà ọmọ akẹsàn baálẹ̀ ọjà yíyó ṣe o. Ní pẹ̀lú rẹ̀ mọ́ máa ṣànílé. Tọwọ́ bọ̀lá yìí màmá wa tọwọ́ bọ̀lá yìí màmá wa. Tọwọ́ bọ̀lá yìí màmá wa tọwọ́ bọ̀lá yìí màmá wa. Gúndùkè Gúndùkè ọ̀tá ló lọ gbẹ́bọ̀ o. Àánú ṣe mí èèyàn mẹ́rìndínlógún ló ti ṣerú ẹ̀ tó tẹ̀sí ìgbà ẹ̀yẹlé wọn ò tá dàbà. Bàbá rọmọ kúnlé bàbá rọmọ tó fẹ́ rí alájà fihàn àfimú ẹ̀fọn fèrè. Èmi bojú wẹ̀yìn tọwọ́ bọlá wà lẹ́yìn mi o. Mo ti bolúwa mi sọ̀rọ̀ wípé tẹ́ bá tún lè mọ́kà rẹ̀ pè mí torí èèyàn ṣì wá o. Èrò tó lè mọ́kà rẹ̀ pè mí torí òun ò ṣì wá o. Tẹ́ bá tún lè mọ́kà rẹ̀ pè mí èèyàn ṣì wá o. Èrò tó lè mọ́kà rẹ̀ pè mí torí èèyàn ṣì wá o. Ó dòrí Àlájì mi Àkànjì Àmínú o. Adé mi ọmọ ogun rìndé. Managing Director Amowo Oil Nigeria Limited o. President Advanced Star Club of Nigeria. President of Number 10 Club of Nigeria wo. Ṣì Babalaje ọkọ̀ gíga wọn akéèké. Ọkọ̀ olókèkèrè kan Bọ́lá lémi tó yíyó. Bàbá Musibawu bàbá ní Rashidi o. Bàbá Sakira tún ní Àkànjì Àmínú o. Ọkọ̀ Fátímọ́tà àlejò fún mi láyọ̀. Bàbá mi yẹn bá nílé ẹ̀ Amowo ìlú. Ọmọ ará Ọ̀tà ọmọ Ìgànmọ́dẹ ọmọ Àwórì ọmọ Àpèlè jà ọmọ Ìwó Bèkìrà o. Ọmọ Ọ̀ràkùnrin ọmọ Tàkókò Ọ̀làní ọmọ Tààrẹ Ìṣàjẹ́ ọmọ Ẹ̀kíjọ́ nìkan rẹ̀ kò ṣó. Ẹ̀yin lọ́mọ àmújẹmúra ọmọ àmújẹmúta ọmọ àmújẹmúra o. Ọmọ amádàró kò léwó ọmọ bòbólókò kò ti wálé bòbólókò kò fi kàrà rẹ̀ ti ṣùwádé. Ọmọ arógẹ̀dẹ̀ ọmọ àjànà lọ́ta o. Ọmọ arógẹ̀dẹ̀ ọmọ àjànà lọ́ta o. Ẹ̀yin lọ́mọ àbíkó tí ọdún bàjẹ́ o. Àbíkọ́ ń pọ́jọ́ ọ̀yọ́jú késo. Ọmọ ṣìfù ọlá olúwa o. Àwọ̀ ṣìfù ọlá olúwa o. Ọlá olúwa bàbá mi àgbé òkun. Managing Director bá òwò ìlú. Ẹgbẹ́ nílé ẹ̀ ọmọ yìí ṣàlù. Ẹjọ́ ẹ má gbàgbé padà ní ọmọ owó. Ọmọ owó tó ń ta àmúṣọ̀mí Ọládélé. Ọkọ̀ alájà bá ti mi ṣù. Àmọ́ kò sẹ́ni máa ṣe rere kí rere má bà. Àmọ́ ìjayé tẹ̀gọ́ kọ́. Ẹ̀sìn òkùnkùn ló fi ṣẹ̀ṣẹ̀. Bó ṣe ìṣe kò nílé ló ń ṣe balẹ̀ lórí yìí mà pọ̀. Májá fojú dẹkùn ni ó parẹ́. Kò sẹ́ni máa ṣe rere kí rere má bà. Àmọ́ ìjayé tẹ̀gọ́ kọ́. Ẹ̀sìn òkùnkùn ló fi ṣẹ̀ṣẹ̀. Bó ṣe ìṣe kò nílé ló ń ṣe balẹ̀ lórí yìí mà pọ̀. Májá fojú dẹkùn ni ó parẹ́. Bàbá náà jí mú ní kò náà jí mú ní kò yó. Bàbá Lájírà Àṣàkìní, Lájírà Àṣàkìní, Lájírà Àṣàkìní ẹgbẹ́rún òun bèrè o. Níkòlẹ́sẹ̀ services mi ń kọ́. Ọmọ Mùsílì àṣìkò ogun jọ sí. Ọmọ Arómáyé mo
tó ṣeun ṣeun. ẹ̀yin làwọn fẹ́ mi ọmọ síbẹ̀ sọ ọmọ síbẹ̀ sọ. àwọn ọmọ síbẹ̀ sàlìyà sẹ́mi mú sọ̀s fẹ́mbis mú tọ̀s mi fẹ́mbis mú tọ̀s mi. àwọn oníkódà rẹ̀ tọ̀ oníkódà rẹ̀ tọ̀ mi. ààrẹ sọ́ba lójú ìdímú ní tilé toko lábẹ́ ọba wà láti fáyé olùgbẹ̀dẹ̀ nọ́mbà 1 kábíyèsí kádé pẹ́ lórí o bàbá bàbá wa ẹ̀mí kábíyèsí àgùn wàyàwó ṣẹ́ẹ̀dì kódà kálówó oníkó ṣẹ́ẹ̀dì kódà kálówó. kúlékúlé ṣẹ́ẹ̀dì kódà kálówó nọ́jímù ṣẹ́ẹ̀dì kódà kálówó. nọ́jímù owó ọwọ́ rẹ̀ ò ní tán àlékún owó ọmọ àti jèrè mú tọrọ. nígbà owó ọwọ́ rẹ̀ ò ní tán àlékún owó mú tọrọ àti jèrè ọmọ. ọba rúfáyì nítojú yìí lọ́ba láti ṣe sí ní kòjòyè ṣẹ́ni tó dáa balùwò. nọ́jímù mi bọ̀bọ̀ ní ìtò ó yá nọ́jímù mi. àwọn fẹ́mi fẹ́mi sọmọ́rẹ́ àwọn fẹ́mi fẹ́mi sọmọ́rẹ́ àwọn alájí rásà kẹgbẹ́rún gbé níkó rẹ́ńtàgà fíìsì sọmọ́rẹ́ níkó pọ́dọ̀sọ̀ ọmọ ní ọmọ mùsílì àtúntò kú nọ́jímù mi nọ́jímù mi nọ́jímù mi. òun gangan ni mò ń ké sí òun gangan ni mò ń ké sí. ọ̀jẹ̀kúnlé ọmọ rògà o ọ̀jẹ̀kúnlé ọmọ rògà o managing director ìsíjọ́ venture Nigeria limited ọkọ̀ múlíkà bèbí àtẹ̀sà mi. ilé bàbá ọlọ́run tó sì mi bàbá ọlárẹ̀wájú bàbá tọ́pẹ́tọ́pẹ́ ìdí mi ò mọ́lé mọ́lẹ́kùn lè ṣàṣìwò. mo ti jẹ̀rù bẹ́ẹ̀ díẹ̀ o mo ti jẹ̀rù bẹ́ẹ̀ díẹ̀ o mo ti jẹ̀rù bẹ́ẹ̀ díẹ̀. èmi ìjókòtò ọ̀la òṣogbo ọ̀túnla lè fi àgbàbò ìdí mi ò mọ́lé mọ́ bàbá ráfíà tù. mo ti jẹ̀rù bẹ́ẹ̀ díẹ̀ o mo ti jẹ̀rù bẹ́ẹ̀ díẹ̀ bàbá ráfíà mo ti jẹ̀rù bẹ́ẹ̀ díẹ̀. àwọn iṣẹ́ àgàgà àrùbà kí o ṣe ìsìtẹ́ ẹ̀gbọ́n àdìjà o ilẹ̀ òkà àrùbà ọ̀kọ́sọ́lá àbẹ̀bí aláṣọ tó gbajúmọ̀ mi. bàbá ràṣídà tó ràṣídò bàbá àsùnmọ́ bèbí àwọn ti sáálíù mi dàda ọkọ̀ lọ́hùn tó yìí aláṣọ ní Ṣàngó bàbá mọ́ríyá bàbá ràyímọ́ bèbí àwọn òṣèré fìwò ẹ̀tọ́jú musa mi bá àdùn sọ́kọ̀ jùmọ̀ kẹ́ bèbí ọkọ̀ alábàpá àyèmí gbogbo wọn lòyìnbó òkè àárín o gbogbo wọn lòyìnbó òkè àárín o gbogbo wọn lòyìnbó òkè àárín o. musa ẹ̀yìn àwọn òbí dọ́sìn mẹ́ta nọ́fíìsì àṣejẹ́ fẹ́mi lọ́kì bọ́ ìkúlé máa tó lọ kò sí nǹkan máa tó lọ kò sí nǹkan máa tó lọ kò sí nǹkan. ìṣó tí mo ń so dékúnlé ṣàbíwò lórùn kárí ayé o ìṣó mi lórùn kárí ayé lórùn kárí ayé. ìṣó mi tí mo ń sọ bàbá rábíà òun ni gbogbo ẹni tó bá ń gbọ́ rẹ́kọ̀dì tàbó bá ń gbọ́ láìsí bí àlàó adé mi o nínú ilé mi kúnlé ìṣó mi lórùn tètè bàbá rábíà. ìyẹn ni mo ṣe bí wọn ń sọ̀rọ̀ bàbá nàbí sá wípé ojú mi lélẹ̀ òkò lélẹ̀ ojú mi ro òkò kò dọ́nà oko ibi ojú mi lé o ẹsẹ̀ mi ò gbàgbẹ́ àlàó adé tó kúlé. èmúta irú mi àmúta irú mi èmúta irú mi àmúta irú mi bàbá owó ẹ̀yẹ bàbá onígà ní o bàbá ìsúnmọ́ ìlà mi bàbá láti bàtò ọkọ̀ bọ́lá mi bèbí mi ò ṣe under Almoruf and Company Nigeria Limited ọmọ wọn ní gbèsè ọmọ aṣojú ká tó ṣàwò ọmọ ajagun má fi ti ìbọn ṣe o ilẹ̀ ọmọ pọ̀ nǹkan ọ̀pá o ẹgbẹ́jọ́ àlámú ọ̀tẹ̀ bẹ̀rẹ̀ fún mi
àdùnní ọkọ̀ bọ́lá bèbí. Bàbá onísàbùrì mi ò bàbá náà bí ìsáàdù. Bàbá onísàbùrì mi bàbá náà bí ìsáàdù. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ralẹ̀ ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ralẹ̀ ẹ jẹ́ ká lọ. Kúnlékúnlé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ralẹ̀ ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ralẹ̀ ẹ jẹ́ ká lọ. Bẹ́ẹ̀ wálẹ̀ lẹ́gbẹ́ dá wá wá, Titanic yẹrẹ. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ralẹ̀ ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ralẹ̀ ẹ jẹ́ ká lọ. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ralẹ̀ ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ralẹ̀ ẹ jẹ́ ká lọ. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ralẹ̀ ẹ jẹ́ ká lọ, bẹ́ẹ̀ wálẹ̀ lẹ́gbẹ́ dá Titanic yẹrẹ. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ralẹ̀ ẹ jẹ́ ká lọ. Adá fún bàbá fún lè jẹ́ tú o lọ́la nù wá inú kan. Owó ẹ̀yẹ o máa pẹ́ láyé o máa rí mọ́nì ìjọba o lọ́la nù wá inú kan. Ọ̀dí àǹtàrù bàbá mọ́dì nọ́ọ̀tù bàbá mú ìdíni. Ìwọ máa jọ́kun ọ̀tá o máa rẹ́yìn òrìyó lọ́la nù wá inú kan. Àríyọ̀ bàbá oníṣẹ́ náà fún àgbẹ̀dẹ tájù kíní. Olùjẹ́ sí mi dáńpì ilẹ̀ Bàṣírù dápá o dájúwẹ́ ní bàálà. Ẹ̀yin máa pẹ́ láyé ẹ máa rí mọ́nì ìlòkà lọ́la inú wa inú kan. Àlàó Adémi ìṣẹ̀bí owó yá. Bájí ìjọ ẹ̀rọ òṣàn fújì kàdóso fún lè ṣẹ̀bí o. Ìjọ ẹ̀rọ òṣàn wó yá tèmi náà máa jó. Aláàjì mú kàkílà ní máyégún akéde wóyá ìjó ẹ̀rọ sàn kájó. Alálàwo lọ́jọ́ ọjọ́ kan mo kọjá àgbègbè orèlé mú kò wọ́n wá ń jà ní junction wọ́n ní wá wò wọ́n. Mo lẹ́ni à ń wo kì í wòran kì í wòran o ẹ̀yin à ń wo kì í wòran kì í wòran. Ẹ̀yin à ń wo kì í wòran. Ẹni kì í má fowó wo kẹ̀lẹ́dẹ́ lè kó pẹ̀sìkà o. Ẹ̀yin à ń wo kì í wòran kì í wòran. Ẹni à ń wo kì í wòran kì í wòran. Ẹni à ń wo kì í wòran. Ó dórí alájí ni ó àjìjànú sí Bọ́ládélé. Mànẹ́jì dàrẹ́tọ̀ kí ni ń lò àlàáfíà hospital tó ń bẹ ní Sábó lábẹ́ Olúmọ. Oríṣiríṣi àdánwò tó bá nígbè lọ bá kí ní tó àlàáfíà. Àkàntì ò bá rọ́mọ bí kó lọ rí kí ní tó àlàáfíà. Fún gbogbo Ògùn State nídìílé Èkókó. Bámi àgbàlagbà oyè kò dàrú tí ò kí ń wò. Òun wo ìròbódì o. Òun wo àtọ̀sí ẹgbẹ́ sọ̀sí ẹgbẹ́. Kódà òun wo làkú ebè. Àròrà táàkì ọmọ bàbá Káwọ̀. Àwọ̀ wàṣà Kìmù. Àwọ̀ táyé òyìnlá. Wọ́n ti ní rọ́ọ̀ṣì ní Mùṣí rọ́ọ̀ṣì ìbẹ̀ lóṣù. Ẹ ti ibè kó wọn lò. Àbàrà kíyàwó. Ẹ ti ibè kó wọn lò. Àjàjà ya bàjẹ́lò pẹ̀lú Jimmy Carter ilé bọ̀bọ̀ àríyá o. Rọ́ọ̀sì lágbègbè rọ́ọ̀sì pẹ̀lú òjò. Ó ní ẹni ìgbè kó wọ́n mi o. Àkàrà bí yá wọn. Rọ́ọ̀sì ìgbè kó wọ́n mi. Rọ́ọ̀sì ìgbè kó wọ́n mi. Agbọ̀rún wọn mi yàyà dé mi. Ọkọ̀nà ti ní wọ́n tún gbogbo bàbá onílàjì. Sára bí ẹkùn ilé iṣẹ́ amánu kí ó ṣòyàwó àti sámi sóṣà. Ẹtì ní rọ́ọ̀sì ní Mùṣí rọ́ọ̀sì pẹ̀lú òjò. Ìkọ̀dé oníbàdàn àdìkọ̀dé kúlẹ̀kùn mọ̀dé ẹni òun pa lójúmọ́. Ìyẹn ni mo ṣe máa ń sọ fún wọn wípé ká lára ṣọ́ra Adékúnlé kẹ̀sì wo. Báwo bá tètè kúkúlẹ̀ ọ̀tá òpó ọdún òun padà bọ̀ wá